يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو ومن كل ما نشكر يا رب عافنا كأيوب إذا عفيته بعد بلواه وما كان من ربي فإنك ربه وما كان من مولى فإنك مولاه وأنجح لنا منك المطالب كلها وحقق لنا فيك الذي قد رجوناه واسدل علينا ذل سترك وكفنا من السوء والمكروه ما نحن نخشاء وانزل علينا الفضل يا من بفضله وانزل علينا العزة يا من بعزه وانزل علينا المنى يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى على قوم موسى أنزل المن والسلوى أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا ولما رأى المؤمنون الأحزاب قالوا هذا ما وعدنا الله ورسوله وصدق الله ورسوله وما زادهم إلا إيمانا وتسليما. الحمد لله رب العالمين وصلاة الله وسلام على أشرف المرسلين نبينا محمد اللهم ربنا صل وسلم وبارك عليه أجمعين أما بعد فالسلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته وقبن فنو باتو سواني مسلمي أنتر عليكم كلات جاري فان نبي صلى الله عليه وسلم أنتر مبارلة بما جاك فنقو قوائي Allah bani salikun ki an nabi wa bani salikun olare ati awon ara le ati sahaba re ki awana pelu awon to ke pelu an nabi sallallahu alaihi wasallam ni jobe al kiyama am bi Allah subhanahu wa ta'ala jo ko sore idile meji ti won fi omo fura won leni ti won si se walima re na leni nkan kan ni ose nu dile yan ti o je opin ore nbe olodum maje kele o je opin ore ni dile oko maje o je opin ore ni dile iyawo gbogbo awon agbalagba tolorun ba seku sinu dile ko kan dule mejeji maje ki e ma toro ku fura yin allahumma maje ki won ma toro e na fun yin allahumma bakana baba wa agba ni ijokoyi afa wa agba ni ijokoyi baba wa professor ni won imam ni won doctor ni won ambi Allah subhanahu wa ta'ala atubo tan daada odo re lo wa masa bani fun won leyin opolopo emi gigun ati alaafia ase yori daada olodum bani se fun won arin awa ati won olodum headquarters si won niyan maje ko daru wala je kun so re alaafia magba lara won ibi to ti pe ki won ma je olori na ma je wo suku ku onu agba na lai lai wola ja ko so re adan wo ti de te yo fini dotun atosimaya tosira won ma
ọlọ́run má jẹ́ kọ́ bá wọn bí hákìlá haúlà wàlá kúwàtà ilẹ̀ abìlá bákanáà mọ́ ń tọrọ àdúrà fún ọkọ̀ àtìyàwó wípé èdè ayéde burú ọlọ́run bó ní jẹ́ ọ̀sẹ̀lẹ̀ láàrin àwọn méjèèjì in tí ó ní ká sọ̀rọ̀ nípa rẹ̀ láàrin 10 minutes náà ni ṣùgbọ́n tí n bá ti rí pé ọ̀rọ̀ yìí bó ti dọ́rọ̀ lọ́rọ̀ bá tó yìí kò ní í ṣe àǹfààní ìní fẹ́ kí àwọn èèyàn ò jẹ́ kí àwọn àgbàlagbà kí wọ́n bínú sí mi máa fi máìkì ilẹ̀ tá àgbàlagbà bá ní tú máìkì mú padà ẹ̀rú ọmọ bà mí ẹ̀dọ́kọ̀ ẹ má gbé mi kọlu àwọn bàbá wa àkọ́kọ́ ẹni tí ó ní ká sọ̀rọ̀ nípa rẹ̀ ó náà ni alìhùkúùkù àzàòjíyà wàyíyà hùkúùkù tẹ̀ǹkọ́símù fàlàáfàtà àkùsáàmì hùkúùkù zàòjì àlàzàòjà wà hùkúùkù zàòjà ti àlàzàòjì wà hùkúùkù mùṣtàrọ́kàtún bẹ̀yìnáhùmá àwọn ìwọ̀wọ́ òun ni ìyàwó ní lọ́dọ̀ ọkọ rẹ̀ àwọn ìwọ̀wọ́ lọ́kọ náà ní ọ̀dọ̀ lórí ìyàwó rẹ̀ àwọn ìwọ̀wọ́ lọ́jọ́ pé àtigun kìíní àtigun kejì ni wọ́n jọ máa ṣe fúnra wọn assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh fine jamaa iseju mewa pere na ni won fun mi awa ni 307 that make leni 317 insha Allah jamaa awa muslimi awa ni eku to ni oju opo te ku ba si ti ni oju opo ke se kini o ke si eresa in ta ba ni awon agbalagba niye anabi sallallahu alaihi wasallam olorun oba ran si wa ka le ba mo otun yato si osi o olorun oba fi ran si wa ko wa ni si igun ti anabi sallallahu alaihi wasallam ti o duro si afi igun ti o yo olorun oba nu ta wa nu otun ni kini o ta ni isinmi nbe ìjẹ́nà sọ̀rọ̀ ń parẹ̀ yìí òun gangan ní jẹ́ ìgbéyàwó lẹ́yìn ìgbà tó bá ti ṣe ìgbéyàwó tán àwọn àgbàlagbà wọ́n ní àti gbéyàwó kọ̀tẹ́jọ́ kí ni olóṣòro owó ọbẹ̀ àwọn ẹ̀tọ́ wo ó ní ìyàwó yìí ní lọ́dọ̀ ọkọ rẹ̀ àwọn ẹ̀tọ́ wo lọkọ yìí náà ní lọ́dọ̀ ìyàwó rẹ̀ àwọn ẹ̀tọ́ wo ló jẹ́ wípé àwọn méjèèjì ni wọ́n jọ ní fún ara wọn àkọ́kọ́ kákà àwọn ẹ̀tọ́ tí ìyàwó ní lọ́dọ̀ ọkọ rẹ̀ sábà pé allah subhanahu wa ta'ala ó gbé ìdarí ó gbé àṣẹ ó gbé ètò lọ́wọ́ ọkùnrin ṣùgbọ́n kí ló tó lọ́n fi ṣe bẹ́ẹ̀ nínú súrọ́tù nìṣà allah subhanahu wa ta'ala ń bá ní sọ̀rọ̀ wípé arìjálù qawwamuna 'ala an-nisa ọlọ́run ni mo mú àwọn ọkùnrin mo fi wọ́n ṣe adarí mo fi wọ́n ṣe méjì ọ̀bàjẹ́ mo fi wọ́n ṣe alámòjútó fún àwọn obìnrin bí máa fàgbọ́lá lọ́wọ́ báwọn alábáwọn ọlọ́run lẹ́mìí mo máa ṣe bẹ́ẹ̀ bí mo ṣe máa ń gbé ọlá fápá kan ju apá kan lọ nínú wúwú mi mo máa ń ṣe bẹ́ẹ̀ kẹwàásì yẹn nìkan mo gbéṣẹ́ tó tóbi fún àwọn ọkùn yẹn wá bí máa àǹfààkú min amwalihim àti torí pé àwọn ọkùnrin wọn máa ná nínú tẹ́mi ọlọ́run bá ṣe kí ni o tí mo fún wọn tọ́yì àwa ń bọ̀ tí èèyàn bá ti gbé ìyàwó nǹkan kẹ́kọ́ kọ́ ṣáájú tó dẹ́pọ́ dàrú díẹ̀
nílẹ̀ Yorùbá yìí ọ̀tọ̀ ní táwà ń fa sí òun náà ni máhárù. Máhárù kò tí ì lọ pẹ̀lú bàbá mi Ọyọ̀ǹda kí n fẹ́ lágbájá, mo gbà láti fẹ́ lágbájá láti fi ṣe ìyàwó. Ṣùgbọ́n obìnrin gangan tá a fẹ́ fẹ́ yìí, Allah subhanahu wa ta'ala àbáhà làhún nà ṣe án nù hálílù bìhí fúrú jàhún nà. Ọlọ́run ọba sí ìyọ̀ǹda nkẹ́kẹ́kẹ́ fáwọn obìnrin. Àwọn obìnrin àìgbọ́ nǹkan ìyé ọ̀pọ̀lọpọ̀ ìráre òun ló ti bá ìsẹ̀mí. Kí ni nǹkan náà? Òun náà ni máhárù. Ibi tí a gbọ́ sí ńlá Yorùbá, wọ́n lọ máa mú 1000 tó ti gbó, wọ́n sọ sínú ẹ́ńfílọ́pù, wọ́n wà sọ pé owó orí. Nínú ilé mi wọ́n mú owó yẹn, wọ́n wà ní òkè báyìí pé ṣé ẹ rówó eléyìí. Nínú gbogbo nǹkan pátá táwọn gbà yìí, àwọn fẹ́ dé ilé ìpadà fáwọn bàbá ọkọ ọmọ àwọn wípé àwọn ọ̀tọ́ ọmọ àwọn o, àwọn ò gbowó lọ́wọ́ orí rẹ o. Ìyìn tó lọ sí ìsọ̀kan, máàrú yìí ẹ̀tọ́ obìnrin ni. Ohun àtọkọ rẹ̀ wọ́n jọ sọ, yóò wá sọ fọ́kọ rẹ̀ wípé lẹ́yìn ìgbà táwọn bí mi ti yọ̀ǹda, nǹkan kan bẹ tó lọ ń ṣe lẹ́tọ̀ọ́ mi, tó o bá tó fún mi, òun ni mo tó di ẹni tó yọ̀ǹda fún ọtán pátápátá. Nǹkan inú ṣẹ̀ríà kò ní pé ó kéré, kò sì ní pé ó ṣe kí ni ó tóbi, wọn ò sì fi tanyàn. Tí ọkùnrin wèé fi tanyàn ibi àbádé lọ. Wèé fi tanyàn. Kí ni à ń pè ní máhárù? Òun ni tí obìnrin tí ó fi sọ ara rẹ̀ di ẹ̀tọ́ tán lẹ́yìn táwọn òbí rẹ̀ yọnú lẹ́yìn gbogbo tá a ṣe yìí. Kí wá náà ni nǹkan náà kò níye nínú ṣẹ̀ríà. Nǹkan yìí ó lè jẹ́ owó, nǹkan yìí ó sì lè jẹ́ àǹfààní. Níbi tó ti jẹ́ àǹfààní, ó níbi ìta nábì Musa. Òun ká fẹsọ̀ lónìí, obìnrin tí ìbá wa bá sọ̀rọ̀ tán, ìrẹ ìyàwó mi, nǹkan kan bẹ tó lọ ń ṣe lẹ́tọ̀ fún ọkọ ọgbà lọ́wọ́ mi, kò sọ pé tó tóbi jù wà, kò sọ pé tó kéré jù wà, èèyàn wá báyàwó rẹ̀ sọ̀rọ̀ títí. Obìnrin wa ní ọ̀dà, mo ti gbọ́ yé. Bí mo ṣe wà nígbà tá a wá ń skul, mi ò táwọn àgbàlagbà lẹ́nu, mò ń ṣe MSS. Nígbà tá a wá ń skul, mò ń ṣe kinní kan, mo ti gbàgbọ́ yé ẹ̀sìn. Mo wá rí wípé kò sí téèyàn ní láyé yìí téèyàn ò ní dalẹ̀. Ẹ sábà ń ra plane nǹkan tí ọmọ ná Nàìjíríà sí Dubai. Tó lọ jẹ́ pé èèyàn bá jẹ́ obìnrin yẹn o tó ṣe nam, ó ní márùn-ún mi nìyẹn. Jẹ́mọ̀ mo fẹ́ káwọn obìnrin ọgbọ́n bí yé o. Nǹkan kan ń bẹ̀ṣẹ̀, ẹ gbọ́dọ̀ gbà lọ́dọ̀ ọkọ yín ṣáájú kẹ́ ẹ tó di ẹlẹ́tọ̀ọ́ rẹ̀ tán pátápátá. Èyí táwọn ń pè lówó orí, òun kọ́ lọ́lọ́ ń pè bẹ́ẹ̀ o. Wà á tún ní sáà sọ̀dùkọ́ọ̀tì iná ní ìlàtán. Kí n túmọ̀ ní ìlàtán tí ń bá ń bẹ̀rùn? Bẹ́ẹ̀ sì ni sọ̀dáàkù márù ní ìlà arókọ tí ìyìn tó lọ ń sọ yìí ti ń jẹ́ náà ni. Ṣùgbọ́n gbà tó lọ́n ti rẹ sọ wípé wà á tún ní sáà sọ̀dùkọ́ọ̀tì iná. Ẹ fẹ́ wo obìn ní márù wọn ní ìlàtán dandan ni. Ìtumọ̀ nígbà tí wọ́n ti pàrọ̀ ọkọ lẹ́ẹ̀mejì, ẹlẹ́ẹ̀kejì ìtumọ̀ tí wọ́n máa túbi wípé dandan ni ẹ̀gbọ́dọ̀ mọ́fọ̀ obìnrin. Obìnrin ó lè wò sùsùn kó sọ fún ọkọ rẹ̀ wípé ìtẹ́ ẹ̀fẹ́ tí mo fẹ́ gbà lọ́dọ̀ yín, tẹ́ ẹ bá lè bá mi kọ́ ilé sí Banala Island. Ṣùgbọ́n fún mi lọ́sẹ̀ méjì kí n máa fi yan Nàìjíríà sọ̀rọ̀, kí n fi wo rúdọ́tẹ́ ẹ̀kọ́ àti irú déédéé bí lẹ̀ bí ó ṣe fẹ̀. Téèyàn bá ti ṣe ṣàdéhùn, èyí téèyàn fẹ́ fún nìyẹn. Bákan náà, obìnrin sì lè fi àǹfààní, ó lè fi gba márùn-ún rẹ̀. Obìnrin lè nínú Islam yìí, ẹ̀sìn tó pure ni, tí ò sì sábúrú kankan ń bẹ̀. Obìnrin lè sọ fọ́kọ rẹ̀ pé mo ti gbà kò sí wàhálà, ṣùgbọ́n ìyìn tí mò ń fẹ́ lọ́dọ̀ yín, èyí tí a máa ń sin obìnrin lọ ilé ọkọ, ẹ̀yin wọn sì wà lé wa. Béèyàn bá jẹ́ odò ọ̀fẹ́ ń gbé oúntọ̀ ń lọ nìyẹn, a máa dúwọ́ sírú èèyàn bẹ́ẹ̀ ni. Ẹ má dà sọ́rọ̀ ọ̀fẹ́ o. Ṣé bí àfáà là ń sìn lọ? Ẹ sáfẹ́ mi àtọkùnrin ilé ẹ má dà sí o. Mo ti bí pé sóun là ń sìn lọ. Wọ́n ṣẹ́jú sí mi bíi pé kọ̀rọ̀ láti sọ yóò. Ṣé kọ̀rọ̀ ni àbí gbangba ni? Eléyìí ọ̀pọ̀lọ eléyìí mẹ́mẹ́ o. Ó ní wọ́n ń sìn bọ̀ ni o. Kò ní dẹ̀rù.
kana out of persuasion ti eyan ba wa le moro gbe kale fo birin in to ba ni emi na mo ni in to na ni ngangan ti to bi n fi aso pe oda mo ti gbo mo sora mi de to fun e sa ka so tun fatia fun mi ore na tun ni o bi le so wi pe oda ko buru e ko mi ni te ba ti mo pe so mo bukhari e ba n tu la to ke dele pele de wa ore na tun ni je ma won e fe obirin afi pelu n ta so yi awambo kini eri wa ta fi so be ja afi sahih bal fi sahih min hadith salbi sari sa'idi radiyallahu ta'ala anhu ardahuma o si olon joko njoka in ko yan leko fa atatu imra'atun tahabu nafsa ali nabi sallallahu alaihi wasallam o bi ka bade o ni ri an nabi fura mi mo wala ti le wa mo si wa gbera mi wa fun oni mo fe joko lara awon yawo re anabiri wo bere lato kidile ko ese ro obirin to wo nsi olohun anabi sori bayi ni ba moro re lo o pe tanabi ti moro lo eni kan benu sahaba o mo lo bi nle o ba ni ya rasulullah in lam takun laka biha hajatun fazawijniha anabi to ba ni di obirin o si fe fe mi anabi ni o fe ki wa lo ni to fe fi fe o ni nkan kan ai ma so ba lo le boyo ri nkan mu wa ọkùnrin yẹn wá lọlé kò rí nǹkan mú wá ẹni tí ó sì fẹ́ náà bẹ́ ń kalẹ̀ ànábì ni èyí wà láyé kọ́ mọ́lẹ̀bí lọ́ọ̀dù àwọn ẹbí rẹ̀ ìyìn tí wọ́n bá lè fún ọ tó o lè fi fẹ́ mi lọ mú wá ṣé rí pín àwọn bàbá wa wọ́n ní làkẹ́ ìpínpọ̀ èmi o ìyìn sọlọ mi o tí ọlọ́run bá ní ká padà wáyé ṣùgbọ́n ó ń kálukú ọ̀rọ̀ mú ẹ̀yà tó fẹ́ jẹ́ ṣùgbọ́n kọ́ ṣe ń tó lè jẹ́ lárúbáwá mọ́ ẹ lọ máa mú ẹ̀yà tó bá wì wàlẹ́ yorùbá ní ìmọ̀ mú ibẹ akẹmẹ wọn mi lọ àwọn bàbá wọn nílà káyìí tiẹsẹ kékeré yóò bá èèmọ ni wọn wọn ní orí mi báyìí bí kò délé àná déjọ pé àwọn aṣọ gbọǹtà aṣọ kalẹ nísìn ṣètò àwọn iṣu kí ló kọ ìwádìí ah bẹẹ ṣe ń wò mí kọ mẹmbà ní mí kọdà ọsẹ tí ń bọ òun ni mobilization wa lọsẹ fẹ bẹrẹ dà padà kò sí wàhálà ọ ṣàdùn àwọn ọmọ wẹrẹ ẹnu lẹnu bó ti ẹṣọwọ suwiti kọ́lọ̀ ọ̀sẹ̀ àánú wa ẹ tí wọ́n wé mọ́ ọlọ́run àdó tí wọ́n ń dá èmi ní nọmba 12 méjìlá sínú àwọn àtàǹdà náà ẹlẹ́ẹ̀kẹta rẹ̀ ṣe kó yìí kò sí wàhálà àwọn arúgbó olé ọ̀sẹ̀ wà nǹkan fún ọ ṣé ẹrẹ́sọ tí mo wọ̀ yí gan mo yá wá bí ni àárọ̀ o ó rí mi báyìí gbíṣẹ́ kò délé àná àdébí ni máa lọ sọ́dọ̀ àwọn ẹbí rẹ̀ ọkùnrin yìí tún dé padà kò ní ẹ̀kẹ́ kódà kò jẹ́ òka pàǹda ìntẹ́nu bí sọ nìyẹn èèyàn lè fi òka síyàwó rẹ̀ lọ ṣùgbọ́n kèé ṣe òka pé ìgbọ́dọ̀ fẹ́yàwó ní ọ ìfẹ́ ni òka tí ẹnu bí ni wọ́n lọ ọmú wájọ́ náà lọ́hùn ìtumọ̀ ẹ̀ ni pé ó sáfì nkankan fẹ́ wàláì ní ìtura ó túnbọ̀ kò túnú òka pàǹda ànábì wa ni kí ni a wá fẹ́ ṣe báyìí àìfẹ́ obìnrin ní kùrùgbẹ́ ọ̀dà tọ́ ọmọ nínú qur'an ọkùnrin bá ní mọ̀mọ́sùrọ̀báyìí ó ń ṣọ́rọ̀ wa ní ọlọ́rẹ̀ kọ́ obìnrin láwọn súrọ̀ zawajinakaha nínú ẹgbàá mi ankahanakaha bí màmá àkàmínà lọ qur'an sórí gbogbo súrọ̀ tó ọlọ́mọ àti fìsọ́dì márùn rẹ̀ olófìsẹ̀ nǹkan orí obìnrin ọyá máa fẹ́ lọ awámọ̀ nǹkan orí tọ́bìnrin bá dápọ̀ ẹ̀ fún yẹn tí ò bá tí ì sí agbára èèyàn a máa gbà láwìn wọn ni mo la ti rẹ́rìí rẹ̀ ìtàn fi parí ọ̀rọ̀ yìí ni súrọ̀ tẹ́ni ìdáàkọ kìí ṣe ọkẹ kìí ṣe méjì kìí ṣe mẹ́ta kò sí ilé ẹ̀kọ́ gbogbo ẹ̀ lóòjọ́ ànábì wàá fobìnrin lé lọ́ọ́ lóòjọ́ ó ní lọ ọkọ àṣẹ wọn a máa gba márùn láwìn. àwọn àbá wa wọ́n jẹ́ kó yé wa pé márùn sẹ́ èèyàn lè gbà láwìn tí ìtìfáàkù bá ti wà láàrin ọkọ àti ìyàwó àwọn arẹ́rìí rẹ̀ láti fi kíṣọ̀ tí wọ́n sọ fún wa lọ́ ṣẹlẹ̀ sí ànábì wa muhammad sallallahu alaihi wasallam pẹ̀lú obìnrin ànábì fẹ́ fún sọ̀hábì kèsì tí ìsàn márùn-ún ti ń jẹ́ àwìn tó yẹ pé kò lè máa san lójú ẹsẹ̀ àbí tí wọ́n bá jọ délé tí sẹ̀ wá ń kọ àwọn arẹ́rìí rẹ̀ láti bẹ̀. eléyìí ò jẹ́ tẹ̀mí àkọ́kọ́ ó kú ṣẹ́jú mẹ́rin àgbárùn-ún àbí ẹlẹ́ẹ̀kejì nǹkan bẹ lẹ́yìn eléyìí tọ́jẹ́ wípé kò rọrùn láti máa ń pa rẹ̀ àfi
iru awujo yi in kankan be se eto oko ti o ma se fun yawo ni abi eto yawo ti o ma se fun oko aba mejeji ni won jo ni eko na o na ni ifafu zauja awil istimta biha kini idajo re shari'an ninu esin wa obirin ti nbe lodi oko ko gbodo mama ri nti oro loju latodo oko re oko na to gbobirin le ko gbodo mama ri nkan ti yoro loju lati odo iyawo re ki wa ni esin so atorawo mima lori alamari ona so so wi pe nisa'ukum harithun lakum fa'tu harithakum anna shi'tum ayai ituma lodo awon mima one in ta le fi tuma re le ni 5 hours pelu ama sainu to ni ba se pelu e sugbon ta fe gboye ni isin ni pe iyawo ni o ma pe oko ni agboko ni o ma pe iyawo lo si bi sunna ta tori e fera wa to je pe leyin igba ti yen ba nsele o la wa ri rahma اختلف اهل العلم في هذه المساله ارى ما فاق بك لوري الي مو في كوكو ياو با مي لو ارى اكوكو على الرجل اران يعني فون اوكو ارى اكوكو لودو اوان فا اران يعني فون اوكو وان بعد متاخرين نينو اوان ني ميما اران يا ني فون اوكو كوما سيسه توبي اوجو ياو ري او سيرو toju ti e na oro mo wa bi awon mi ma le re wi pe kini o ma je ese lorun okunrin lori isun me leto re ni asiko wo sasiko wo oro akoko ni wi pe odaran okunrin ni elesesi ni nitori wi pe odidi ojo kan yo ma ni oru yo ma ni osan gbogbo okunrin ti e ba sun me leto re le mefa loju mama ate mefa loru ojo kan o ti de lese a wo ni an so agbo o wa koko dai mo pe o tele dai mo kaw kama yahshi wahida fil falati fala huwa fi nihayati hadha khayran fala huwa fi نهاية هذا خيرا ولا هو ذائق طعم الحياة ولا هو ذائق طعم الحياة نعم السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته جماعة àwọn àgbàlagbà wọn ní àyè wàlàyé ká má ní aláyàfi òsòwòdà fẹ́ dá bákan náà àṣìjàbọ́ ọmọ làwọn náà jẹ́ fún àwọn kan bàbá wa àgbà níjokó yìí ìmáàmù ni wọn mọ̀ ń sọ́lẹ̀ ẹ̀ka ṣùgbọ́n bóyá àyè fi gbogbo ẹnu làmẹ́lẹ̀ olójú orí bẹ́ẹ̀ a ní bàbá wa àṣẹ alfadil ali imam ali ustad ustad oni professor ti won je baba wa sunusi awon ni imam oyeyu lana ani leni maji awa won ti lola olaja kon so re won ni ije baba si wa ka pada loju ese si ori stage ka ri pe nti ani ka ma so lohun ka sa ri pa ti eso yanju tan awa ni ala aini wa ra'si aribi yesi olonjo jare adanwo ti o ba wa ti a fi wa di omo ti o ni lalaya ati ma olon ma je o ba wa o awon ti an je agba wa na re olon ma je ka sa fe ku won olon o ma je professor wa won je wo ni photo meji o won wa ko before si kan won ko after si kan a ri ese mejeji bi before ibi after ko ni sese nbe ma won ya baba ni yen lana awon sugbon after onlele before ojumeje jimbembe after kojumeje jimbema before lawa nire lorun yi ti won wa lori mimbari after on ton wa npa eran
nidi ogun iru apara sibu be ko ni baye o gbogbo amanisa mi fun baba na temi temi Allah subhanahu wa ta'ala yo sun kalbuna lesa olori jamaa gbogbo nta fe ma so la ni ara wa yi o ni awon nkan ti nfa to bi je wi pe ikore ni le npo anabi ba wa lo de bi pe oko ati yawo o free won sira won koja keni kan ma ba da so ara won Allah subhanahu wa ta'ala o lapere ja afil muslim amr min hadithi aisha ta umm al mu'minin radiyallahu ta'ala anha radaha arsala huwa nle njo kan eni kan wa wa ba nabi ana ta'ib ayaku na isa face ya ki sama woni eto ti yawo ni lodo oko re lori asumare ni bo ni awon mi ma se salaye alqul awwal oro akoko ni wi pe ojo kan opin meji gbogbo ojo ini ma lo yo si ni osan gbogbo okunrin to ba gbobe ile ti e ba ti sumo le mefa losan ojo e mefa loru ojo yo jejo ni waju olodun oro akoko ni kini ari lori re abo ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì òun ni wípé gbogbo ọkùnrin tó bá gbóbìnrin lé láàlà rọ́jù ìfáàfùzà òjá ti yí ìlà fìlmọ́rọ̀ nínú ìlúmúrí wà á dàl kọ́rọ̀ lè kọ́rù ṣàfihìyà ọkùnrin tó gbóbìnrin lé kó súnmọ́ obìnrin kèése dáadáa fún jẹ̀ẹ̀kan lọ nínú ọjọ́ oríyàn méjèèjì ẹ ò sọ́rọ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹta ó ní ọ̀rọ̀ àwọn hanabila gbogbo ọkùnrin tó bá gbòbí ilé tí ọba ti súnmọ́ lẹ́ẹ̀kan láàrin oṣù mẹ́rin ẹlẹ́sẹ̀ ni wọ́n ní kílẹ̀ rí yí wọ́n lẹ́rí àwọn ìpín ọlọ́run ní ilẹ̀ dínà lúnàmí nìsá ìhín tààrọ̀ gúúsù arbat ashur gbogbo ọkùnrin tíyàwó rẹ̀ bá sẹ̀ tí wọ́n ń fi ń báyàwó yẹn jà tí oṣùmọ́ kò sí lọ́rẹ̀ ọlọ́run ní gbogbo òbínú rẹ tó ọba mọ̀ pọ̀ lóbìnrin yẹn kọ̀ kò ju oṣù mẹ́rin lọ ọgbọ̀nrọ̀ mọ́sùnmọ́ láàrin oṣù mẹ́rin wọ́n ní tó bá ti rí bá àjẹpẹ́ gọ́yà nìyẹn ó di mẹ́ta ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹrin òun lọ̀rọ̀ ìmáàmù malik rahimahullah ta'ala wípé ìfáàfù rọ́jìlì zaujatahu wajibu ni alayhi mata man tafala udhur gbogbo excuse téyìn ò fi lè súnmọ́bìnrin tí ọba ti sí fún ọkùnrin kò sígbà tí ẹlẹ́tọ̀ rẹ̀ ọ̀jẹ́ ẹ̀tọ̀ fún ṣùgbọ́n kò gbọ́dọ̀ súnmọ́ láwọn àsìkò tọ́lọ́wọ́n bá sọ wípé èèwọ̀ ni kéyìn ò súnmọ́ obìnrin tí ọba nírun tọ́wà off-solat èèwọ̀ ni kéyìn ò súnmọ́ obìnrin tọ́wà pẹ̀lú ẹ̀jẹ̀ obi lẹ́yìn eléyìí ànábì sallallahu alayhi wa sallam ó ní ọlọ́run ọba òtún sọ nǹkan mí fóun tó jẹ́ èèwọ̀ ju tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ yìí lọ kí ni nǹkan náà جاء في المسند من الشافعي رحمه الله تعالى وفي مشكل الاثار المطحاوي من حديث خزيمه بن ثابت الانصاري رضي الله تعالى عنه انا بين قوم وصحابه لكم جوكا صدوا النبي ريتي زكيكي فجاءه رجل اخر كبادي قل يا رسول الله يرى النبي ان دمي فابيري كون قالوا سام ما امي انت النبي رجل كيلو فابيري فصلى صلى الله عليه وسلم تيان الرجل على زوجته من دبريا يري النبي سيناني سبا انسان ما اني او بيري يري النبي سي ان لما سبا لا توري لا تاي النبي ني حلال ني فوالا الرجل لو كن با بيدا نينو اندو نين لو النبي وا وو بي سبا لا توني لا تاي ملي نينو اندو تو باي in kankan mi n bẹ tọ́ fẹ́ gbọ́yé ẹbá n pẹ padà aláyàdì rọ́jò wọn bá kọkùnrin o nígbà tó dé arábìnrin ní kẹfà kult kí ló mi fi ayin hùzẹtẹyìn òfin ayin hùzbẹtẹyìn òfin ayin hùzbẹtẹyìn àmì dúbúrì àfi kúbùrì àfànà àmì dúbúrì àfi dúbúrì àfàlà kí ló mi gan ṣé látẹyìn sí ààyè tọ́lọ́mù ọba ṣe lẹ́tọ̀ tó jẹ́ pé ibi téèyàn bá gbin nǹkan sí ibẹ̀ náà ni ó ti wu béèyàn bá gbin iṣu bí kò lè lọ wu lẹ́kọ̀ọ́ tí ààyè ọ̀gbìn lomín ṣùgbọ́n tí ọjà àtẹ̀yìn tó bá jẹ́ pé lomín fanaam ọlọ́run ní sọ fún yín pé naam
lati dubria la dubria abi latayin lo si bi tolorun obo se lato fun yin to je ibi ta ti se number 2 fala anabi ni ewo o neleyun inna allaha la yastamir haqqi olorun be ti du ododo lata tu misafi ajazin e gbodo suma awon eleto yin nibi ti en gba se number 2 hadith mi wa anabi ni malun okunrin kokunrin tin ti mo fe so yi to ba sele si to ba sele lori yo ma lu ni koni do fun malun yo ma fa ni koni to ra won malun yo ma ti si ti so koni yo ta wa ni ri anabi man yati ahlahu fi dhukriha gbogbo en ti ba ma sun me leto re nibi ta n ba se number 2 e wole leyi iyẹn clear ṣùgbọ́n nkankan ń bẹ tí ń dàrú tó jẹ́ wípé òun ní ń fa ẹbí látọ̀dọ̀ ọkùnrin sáwọn obìnrin tó sì jẹ́ tó obìnrin àkọ́kọ́ márùn ní àwọn nǹkan yìí àkọ́kọ́ òun náà ni àtọ̀ àmì obìnrin tá a bá ti gbé ní in tí ó máa jẹ ọkùnrin ni ó máa provide ẹ ṣùgbọ́n tọ̀ àmì yìí wọ́n wá bí àwọn afọ́lẹ́ rẹ̀ pé kí lè mí pẹ̀lú oúnjẹ wọ́n ní oúnjẹ àti tí ọ̀sọ̀ oúnjẹ ló ń jẹ ọrùn ọkùnrin lọ́wà ó ti fowó ọ̀bẹ̀lẹ̀ ó fi owó gbogbo ètò kankan lẹ̀ balẹ̀wà a máa fílì gáàsì ìlà èso obìnrin rẹ̀ ọ̀lọ́ obìnrin yàtí ń jẹ àwọn ẹgbẹ́ níta màá tún fi owó gáàsì rẹ̀ àbí ọmọ bí ó ṣe dí oúnjẹ báyìí kò sí lọ́rùn obìnrin ọrùn ọkùnrin lọ́wà ọrùn ta lọ́wà ọrùn ọkùnrin tẹ mẹ́sà ní ta fẹ́ lò lé ọlọ́run ọ̀ràn obìnrin kí ni ẹ̀rí wa tá a fi sọ bẹ́ẹ̀ kọ́sẹ́ mọ̀rọ̀ sọ̀rọ̀ sẹ́nu amẹ́lì nígbà tó di wípé wàhálà pọ̀ fún ọmọ nẹ́bì ìyàwó fún ọmọ nẹ́bì fatima ó pè jẹ́ àjọyọ̀ bá bàbá rẹ̀ anẹ́bì wà lọ ilé ọkọ rẹ̀ anẹ́bì ní alẹ́ òní ẹ̀yìn jókòó báyìí fatima jókòó báyìí fọkọ́sẹ́ mọ̀rọ̀ sọ̀rọ̀ sẹ́nu amẹ́lì bẹ̀yìn lọ́gùnmá anẹ́bì wà pín iṣẹ́ láàrin ọkọ àtìyàwó ẹgbẹ́ kí lànà bí ìpín fọkọ ànàbí ni àmàlù lè kọ́ rí jì àlẹ́ ìrẹ́ àlì gbogbo sẹ́tẹ́ èèyàn máa fi wàhálà ṣe tó jẹ́ sí ẹ̀ta ọrùn tiẹ̀ ló wà ìrẹ́ fatima àmàlù dákìlì iṣẹ́ tinúlé tá a máa ṣe lé ọrùn tiẹ̀ ló wà ìbéèrè ọ̀wádé ìtòbìnrin ọ̀jẹ̀ yìí tí ó mú yìí ọkọ ni yóò wá wá àwa fẹ́ fíìlì gáàsì ṣé ṣe ẹnu ilé ni gáàsì àbí ṣẹ̀ẹ̀ta ọkùnrin ni ọ̀rọ̀ gbé wa ilé tá à ń gbé kò sí omi mbẹ̀ afẹ́ pọnmi ṣé ṣe ẹnu ilé kóbi ọpọmi ẹ̀rọ ìṣe obì náà ṣé ṣe ẹnu ilé ni sẹ́ẹ̀yìn ẹ nígbà tí o ti síbi tá à ń gbé àbí ṣẹ̀ẹ̀ta ọkùnrin ni ọpọmi jẹ gbọ́ kí n tún padà. ọgbọ̀nye DS, DS, the next 3 minutes, I don't know. Is there a tani? No? Is there a tani? Is there a tani? Nile tiwa, igi la fin dana. Wo si tagi mbi tangbe, itani ati ntagi. Iya woni olo rani aboko. Oko. Isa eleni ya, boti di zeta. Isa etani. To to motifo wole, mon ware lubo, si ni ala romati lotambe. Sumake ese nule wale lubo wa. Iṣẹ́ ẹlẹ́nu ni àbí iṣẹ́ ẹ̀ta tí a lọ gbẹ́lúbọ̀ wá. Iṣẹ́ ẹ̀ta. Ọkọ̀ yóò lọ ṣe kí ni o? Ojú ò ní tí. Sẹ́mi àti ìsìn ṣe bẹ́ẹ̀. Àtọ̀ àrùn àti tí yóò ṣe dìṣe. Oúnjẹ àti tí yóò ṣe oúnjẹ ni kí ni o? Oúnjẹ àwa ń bọ̀. Tọkùnrin bá ti wá ya 50-50 bí oúnjẹ. Sọ̀rí tẹ́mi bá ti gbé èlùbọ̀ lọ́sẹ̀ yìí ìwọ ọgbọ̀n bẹ́ẹ̀ èyí ó sì máa dẹni ìfàsẹ́yìn. Jọ́mọ́ ẹ̀jọ́ ẹnìkan kò gbé aṣẹ́ pé o táyé wọn fi rí báyìí bá a ṣe ń bọ́ lọ ń lò ní o. Kánà bí o tó máa lọ ó ní ìsítá oṣù bí nìṣá ìhọ́ìran ìtumọ̀ méjìlá àwọn afáàfin máa ń tu. Àkọ́kọ́ ni pé ikúbalù wà sí yàtì ìfìnnìṣà gbogbo ojú kanu tàbí aleikum bili inaya alifa ikọ̀ alinisa ẹ kọ́kàn sọ̀dọ̀ àwọn obìnrin pa o
wallahi bi te ti ma roju ri olohun ara won ni o saba pe o le ni won olohun si anabi si ni ubuguni fi duafa te ba woju ri olohun oba te wa fe kemi nu o si pe injo gbali kiyama awon ole tolohun ko sodo yin o e ma dun won nu e ma jaro ni won ole wa si bere tori iyawo wa atama wa ke sala ta lo ti bere awa mo leyin re o wa ku kiswa in to bi ri o ma wo orun oko lo wa sugbon eleyi o le je won gbogbo okunrin dandan ni fun ko ra so le meji fun yawo re lodun en to je dandan niyan o aso kan ni gbo otutu aso kan ni gbo oru okunrin ti e ba ra enese ni odaran ni awon aya kan be tin je o na lodun olohun yo si ma je ti etuba sugbon meji ni teyan bara teyan o jiya eyan le ra ju be lo on kankan tun de mo tun se fa yawo mi bo se bayi bo se bayi sugbon ni odo odun odun kan o de bayi ko so gbadun mi o de dandan ni aso meji eyan ko ma ra fun yawo re o di melo o di meji alkiswa o di meji ele keta asasu li baiti enone aga fomo nkan dana nkan dana sofu bucketi we ọrùn ọkọ ló wà ọwọ ọwọ ìgbàlẹ odi mélòó odi mẹta ẹlẹẹkẹrin asukina ibi tíyàwó ọmọ gbé àyè máa ń fẹmi sínú kọńtẹnà o o ti fẹyàwó ọwọ adẹ yìí oṣù kẹta ọwọ ajíyàwó rẹ pé sẹlima allah akpa àwọn sàbẹ nímà wọn dẹ bá nàbí lò gbàgán subhanallah wẹ kò sí wàhálà sórí fóònù tá a fi ń sùn yìí abdulrahman lọ yá mi wọn dẹ nsáfù làbújá wọn máa parí ní next week àádà fóònù yìí padà fún tọ́ba dikini o next week ìyàwó bá bẹ̀rẹ̀ ẹ̀kú o tún rẹ̀ bó ṣe lọ́sẹ̀ tó gbà lẹ́ allah akbar àwọn ẹni bẹ́ẹ̀dì abdulsemi lónìí ọ̀rẹ́ ti fẹ́ kó wé lẹ́kọ̀ọ́ olóhùn bọ́ni bá nà padà jordan kẹ padà fún o wàlẹ́ ló máa ṣe ti aná fún ọ wọn tó dáyọ padà ọwọ́ adéyìn oṣù kẹta rẹ lọ́mọdéyàwó ẹ wọn ní sọ olóhùn òní òru tata ni torí kọ́lọ̀ ní iná lọ́ọ̀yì amúrùkùn àti adúlé amànẹ́tì là áríhà ọlọ́ni tẹ bá yàn kẹta padà kò ní nǹkan wàlọ́ àbíkẹ́ ìmọ̀mí mi lónìí yàrá tẹ̀mí àti ẹ̀wá yìí àwọ̀ àpò ń bẹ báyìí a máa má lè jẹ àárín ẹ̀dẹ̀ mo ti bá gbogbo àwọn ará ilé sọ̀rọ̀ kí wọ́n máa kẹrẹ̀kẹ̀ wò tó tọ̀ lóru wọ́n mẹ́jà lóà lójijì obìnrin lẹ́tọ́ àti padà lé wọn tó bá ti dàbá wọn wọn ẹ̀ fẹ́yàwó sínú ṣọ́ọ̀bù àì fẹ́yàwó sínú àlùwalá mọ́sálásí pé ìmáàmì ọ̀rẹ́ mi ni wọ́n náà ọ̀rẹ́ dáàbì ni wọ́n wọn ọ̀rẹ́ lẹ́mọ̀ gómìnà kójú ó tì mí a máa mánéjì ní àlùwalá abadan ibi tóbìnrin yóò wà máa gbé ẹwọ ohun tí máa dájà lẹ ìbéèrè wa wá nú ẹsìn ni pé ṣé wọn kà fún mi níbi tí ó máa gbé ni àbọ̀ lẹ́tọ̀ lórí rẹ̀ wà lẹ́ọ̀ lẹ́tọ̀ mẹ́ ẹ̀tọ́ àkọ́kọ́ obìnrin lẹ́tọ̀ àdìsọ́fọ́kọ rẹ̀ wípé ilé tó fún mi tí mo fẹ́ máa gbé yìí ẹlòmíì ò lè bá wa gbé bẹ́ẹ̀ o ó ní tọ́bá jábúrò mi kọ́ tọ́bá jábúrò yìí ẹ̀rẹ́ ń tilé mi fún jẹ́mọ́ mọ́sálà kan bẹ bóyá ẹ̀kan yọ̀ǹda kí n sọ yóò kí n dálé nígbà wo ni èèyàn máa ń márì tí ó tún wá máa gbé pẹ̀lú ìyá àti bàbá rẹ̀ nígbà wo nígbà wo sì lè yẹn lè mú ìyá rẹ̀ ọ̀dọ́ ká ọkọ mu lọ gbogbo àwa tó lọ ń bá sàánú tá a bá kọ́lé a gbọ́dọ̀ mú ìyàwó ọ̀dọ̀ tí bàbá wa bá ń bẹ ńlé o tá a lè kún ọ méjèèjì tí bàbá wa bá ń bẹ láyé a gbọ́dọ̀ mú ìyàwó ọ̀dọ̀ o àbòsí ńlá tó ga tí sì máa mú yàn rí bínú ọlọ́run nígbà ọlọ́run wa ìyàwó pẹ̀lú kú ṣé wọn lọ́wọ́ wà á yẹ ọkọ pẹ̀lú ìyàwó rẹ̀ bá a bá jọ máa rẹ kọ́ lé fún bàbá àtìyá rẹ papọ̀ sẹ́gbẹ̀ẹ́ ibi tó ń gbé ẹ wá ń gbé kò mọ̀mọ́ rẹ wọ́n ń bẹ lábújá àti bàbá ọwọ́ lọ mú mọ̀mọ́ láti àbújá ọmọ wa ṣèkò ọwọ́ ni dad ẹ bá wọ̀ rí o bó ti bá yín rí ọmọ togo kan a máa bá yín dáná a bá yín fọṣọ bọ̀ ọmọ mi náà máa kí lẹ́ẹ̀kan lóṣù ẹ má wọ̀ rí ọmọ kọ́ nìyàn ó dé ní ẹlẹ́ẹ̀kejì téèyàn bá ti ẹ márì ìpínlẹ̀ tó dáa fún jù ó ní kọ́ máa dágbé pẹ̀lú ìyàwó rẹ̀ àtọkọ àtìyàwó wọn bíúdì ìsẹ̀mí tiẹ̀ náà sábà wípé àwọn nǹkan tí wọn máa ṣẹlẹ̀ ni ìyàwó ọlẹ́tọ̀ láti sọ fọ́kọ rẹ̀ wípé ibi tá a fún mi èmi lẹ fún bíi
mo kan fo nbe ni aburo mi kan be toko re ko lojiji so o ma manage lodo wa fun bi osu meta obirin le to so pe rent ile fa buro yin ti o ba je wi pe elomi o ba gbe be ti o ni la tabi o ni resin re se obirin le to ati so be o de ni elekeji awon ti won je onbi wa tele tele ninu sharia ari e ma wi pe iya oko ati yawo omo re lopolopo gba sama lọlọrun ti je ki won re ti an ba re won re loju aye ni nitori pe mi an mejeje opapo in to si fa to nka luku are ni ojo je in to mu mama ti yawo ton ti yawo omo re ofi re are ni ya yen je in to mu yawo na ton ati ya ko re ofi re denu denu are lo na je nitori pe olohun fun obirin ni owu oja kan ni mo na kini oja ti mo na oko mi omo mi won ma mura fun iyawo lati ne won awon ore iya ko ri omo wa so pe mama e mo ku imura iyawo Suleiman yi ti nbo bo sa ni so mo dada sa ni ah bi mo fun o ko sa sa nu mi o mo di akoro di Suleiman o ko sa ma je nsofo bi mo pa mama mi la gboko oru in bo wa ba minu ko sasa nu o in je mo bi je yan se si bayi ko lo sasa nu mi oro re ga mo sa nfinu adura gbogbo gba iya ti mushkila ti de ti ya gbe bo nu in ti we pari omo nu in ti yawo na gbe bo ba won re bi se n ba dirun ti en mura fun mi so mu pe e ti ego sister rama ego abuti e ni mama o ni ni ya ko elu kan bayi tawon ati baba oko mi ti lo aye won lo o ni yo school kan in to na gbe bo nu o n peya ni school iya n pe kere omo gba omo oun ni kini o lowo ti won ba wa jo gbe po teyan o wo ti o yan kenken ko easy awon mima ni igba teyan le jo gbe po teyan ni ni wa lama igba ti iya ba dagba de bi pe teyan ba di ora lo to je pe apu ni nbe nbe iya o ni ma wo wo pe se meji sa ni n ta fi ni janu o bi an ba di aso lo teyan bo yo ni wo pa sọ́sá àti èmi náà mọ́ àwọn àsìkò nìyẹn ibi tóbìnrin ó gbé tí ó rọ̀ lọ́rùn ọkùnrin lọ́gbọ́dọ̀ wá fún ẹlẹ́ẹ̀kárùn-ún ìdá kẹ́ẹ̀nìtì lè mọ́ra ní mọ̀túkúdà tó ẹ pé ìró obìnrin téèyàn fẹ́ wọ́n èé ṣiṣẹ́ ńlẹ̀ wọn ọmọ ọ̀dọ̀ ni má bá wọn ṣe nǹkan èèyàn á gbọ́ ọmọ ọ̀dọ̀ pẹ̀lú ẹ o ṣe ń tún sọ gbogbo tí mo ń dájà lẹ́lẹ́lẹ́yẹ o nígbà yẹn ìbéèrè kan wá wá lọ́dọ̀ àwọn mímà ṣé bí obìnrin bá ṣe rí lọ́kọ́ rí ó ṣe máa tọ́jú rẹ̀ àbí bọ́kọ́ bá ṣe lágbára mọ́ ọ̀rọ̀ méjì náà nígbà lórí eléyìí náà ọ̀rọ̀ àkọ́kọ́ ni pé bóbìnrin bá ṣe rí lọ́kọ́ rẹ̀ ṣé gbọ́dọ̀ tọ́jú ẹ̀ ó kọ ni o ọ́ ya ni o inú fi jẹ́ pé ọkùnrin tó rí rí ò pé ni gbólóhùn tí mo fẹ́ sọ ìmọ̀ ń jáde lẹ́nu rẹ̀ pé ṣé wà á para mi ni ọ́ para ẹ̀ ni o àti ọ̀bà ni lómi ńlẹ̀ kí ni ìtumọ̀ rẹ̀ ṣé bóbìnrin bá ṣe rí níbi títí ń bọ̀ láti gbọ́dọ̀ tọ́jú rẹ̀ àbí báwọn bá ṣe ma ọ̀rọ̀ ọkọ̀ kọ́ lọ́dọ̀ àwọn àfà wọ́n ní bóbìnrin bá ṣe rí kí ìtumọ̀ rẹ̀ èèyàn lọ fọmọ dangote tọmọ ìbá jí láàárọ̀ picnic mẹ́wàá kò mú o ní máa fi fọwọ́ ọ̀tọ̀ picnic mẹ́wàá ni ni ó fi fọwọ́ sí kò ní mú o ọmọ yóò lè wọ ọkọ̀ kan àfọkọ̀ tí ọba lé ní 50 million naira wọn ò sì gbọ́dọ̀ fi gbé josù mẹ́fà lọ ọmọ yìí ọmọ ń lọ fún shopping lẹ́ẹ̀mẹwàá lójúmọ́ bí sì máa mú 2.5 lẹ́lẹ́kọ̀ọ̀kan underwear tọmọ yìí máa ń wọ̀ 20-20 minutes ni máa ń pààrọ̀ rẹ̀ lójoojúmọ́ bí ṣe máa ṣe bí ṣe máa lọ́sẹ̀ mi rẹ̀ nu orí fóòmù tọmọ yìí lè fẹ̀yìn tì kọ gbọ́dọ̀ less than 25 million naira tó lè fẹ̀yìn ẹ̀ lé ilé tó sì lè wọ̀ pé mo lè sunun léyìn a gbọ́dọ̀ jẹ 10 billion naira àwọn èkó kò sì gbọ́dọ̀ gbé báyìí oṣù mẹ́jọ lọ wọ́n ní ká pẹ́rú ọmọ téèyàn fẹ́ nìyẹn èyí ó kọ ni o èyí ó ya ni o béèyàn ó ṣe mítọ̀ ọ̀pùrẹ́ àlọ́ wọ́n ní sẹ́ ẹlẹ́rìí bàbá wọ́n ní ẹlẹ́rìí wọ́n ní kílẹ̀ rí àwọn wọ́n lẹ́rìí àwọn nadif yẹn wá ìṣà fi kí sọ́tì yìí ní ìmúratù àbí sufiyan anábì wà lẹ́jọ́ kan ìlú bá dé ìyàwó àbú sufiyan ó ní ànábì èèmọ̀mọ̀ ni tí mo gbé wá bọ̀ níbi kí ló dé ó ní ìnazáwùjì àbá sufiyan rọ́jò ló ń ṣẹ̀hín hún mìsíkún ọkọ mi àbú sufiyan
eyan kan ni o ni awon baje o tun ni awon tan o tun ni rere misiku ni ti an ba peyan ni misiku le de larubawa o ni ran awon okunrin kan kokoro kitchen owo won ni ma wa yo ma wa so fi awon pe e ori eja meji to ku nu obe ikan ti yo loju gba to nbi o jojo ni o pe o ode aku pon ma meje meta ti gele ti be awon eku ni eje momo ye o to ba re weduwa fun re ni o re weduwa yo wa ma ka ni gaga bayi ni kokan gbagba ko dahun o di melo o ni ese fun mi meta ni abrahim leke ni bayi se no yo tu ko yo ku fi fiji yo ri ki awo lo hanyun bi won ba si e wa nu ile fun re ni o ma mu kokan bayi o le pa 21 bo se jenu bo se wa yen won e gbe fonu e saba pe ton ba dun o le di anti en ta ko go gari fun ni an pe bi se lo se mi enu iru awon aran bayi ni loko mi la yu ti ni ola di metro na man emi ato ma mi ke fun ani ti o to wa ah ani mi ke fun yin ani mi no da na ko buru khud khudi ma yakfiki wa wala dak so ori to ba ti jade lo nle in to ku to ye ko fu wa to ma re ti o fun yin ma mu leyin re awon afani to ba pe ke se bo mi ba se ri la se toju e anabi ni oni ma yonda fun mi kan ko ma mo wo oko re nigbati o ba si nbe e ri won nu oro akoko nu se oyin clear o wa koro keji oro keji pe na o be koro dada ko to fopo o boko ba se ri oni o si toju iyawo e bo ba si ma won ni kile ri yin won le ri awon ohun ni nto lo nso na lukari wi pe wabi ma anfaqu min amwalihim ati nta won okunrin o ma na ninu owo to lo nba se fun ninu sotu tolan olodi li yunfi kwadu sati min sati en to lo nba tele fun ko na be na fun yewo re en to lo nba si pe ba sati won ma nbe na mo wa ni oda ko buru kin e fe so npa di fi won loro nbe nbe won loro akoko tan fe so ni pe qad bala gotil mar'a al mushtaki zawja ila sallam fi alwasi iyawo to wa royin oko re fa nabi o ti royin e lapapoju o ma so be koro ri o le tani sugbe yin na ngba te fe kadifi e kadele eni anabi so fun mi ni pe ma munu owo oko re in to ku tan ko fun e kadele anabi wa ni khudi ma yakfiki wa waladaki bil ma'ruf anabi ni iwo lo so fun mi pe in to e koko re o ma fun o ko fun o to be in to wa ri poku to e ko fun yin to fun yin lo re ma mu ma dajo nu owo oko re o ma dogbon ma ra le leyin re o ma ma mu owo re ni mu pe anabi ti no in to ku to e ko ma fun yin o ya ko ma fun 15 if in 12 300 naira na ni ko ma mu dede in to je to yin ko dipo ni o ko ni ko ma mu oro eleyi o lo si kini o lo tesun ju ni pari pari gbogbo awon eto ta ka leyin aka saba bi pe fun pe obirin abe ase wa o ni alasa ta se kini o no fi won si awon na wa leto lori wa in ta fi yanju eto o ni hadith ayo kan ja fil musnad ma'ad min hadith ma'awiya ibn haida al kushairi radiyallahu ta'ala anhu da ma'awiya ibn sallam ja kan ri annabi ma haqu zawjati ajna alayhi sawon yawo wa gan se na leto lodo wa arbi ni leto o ẹtọ akọkọ antutuimaha idato imta to ba n jẹ ma fi bi payawo rẹ 1 wateksuwaha idaksa saita to ba n wọsọ iyawo rẹ ọgbọdọ wa o wala tukọbi eluwaji gbogbo ewọ ninu islamu fesi wọn ọgbọdọ fi buyan ewọ ni ọgbọdọ fi oju buyawo rẹ ọgbọdọ fi mu bu ọgbọdọ fẹnu bu wala tadrib o si godo na wala tahjur illa fil bayt o si godo yan yawo re lodi afi laarin awo ati e ninu ile te ba yan odi ko bro data la ilaha illallah ewe ma rasul sallam annabi ni kaifa la e se ma manage awon yawo yi ni manage eranko wa qad afdha ba'dukum ila ba'din e si ti wonu ara yin ẹjẹ ti kó sínú ara wọn omi ti kó nú ara wọn ẹ sì máa rántí ìgbà tẹ ń fi ahọ́n ńlá oògùn nígbà ìyá ara yín ẹ má fi yún náà máa gbẹnu àwọn aráàta sọ́hùn ẹ má jẹ́ wọ́n ba yín dá sí i
jamaa gbogbo loko laya ti won ba le manage ara won laarin ara won olejo ni agagan okunrin ti o ba le emi o bojo ri mi se kere yi e mo yojo ri mi sugbon wallahi mo ti le lo mo ogun odun se pe mo le folo mo ra re leyin o ti n ba fe mo wi pe mo n ba yan sore ori e pe ti ba tin soro yawo re fun mi laida mo ni ah asore mi ogbon ile mi fi ma me to ba nila ke inu awon re mi o ma so fe mi pe iyawo re na ni pankere majuma emi ti agun lobe ni lo so fun pe won na legba ti yo ba ole okunrin ni o le manage obirin ki le ri wa anabi ni istausu bin nisa'i khaira e ba sanu awon obirin ti n ba si nbe ma e dakun بابا سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت